إن الحمد لله القاهر في كتابه العزيز، وأن ليس للإنسان إلا ما سعى، وأن سعيه سوف يرى، ثم يجزاه الجزاء الأوفى. نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم وعلى آله وصحابته، وأحيينا اللهم على سنته، وأمتنا على ملته، وأشرنا في سمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا. أما بعد، فيا عباد الله، أوصيكم ونفسي بتقوى الله عز وجل، طبقا لقوله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إخوة الإيمان، هذا هو اللقاء الأول لشهر رجب، وموضوع خطبتنا اليوم يدور حول الجزاء من جنس العمل. أدعوك في الله أتركات جفوا النبي محمد صلى الله عليه وسلم الله بكيو بكيو بعجات وارالي أتمنى سابي إنك وكمان الله كسي والني كي إن يروس الله ني خطبة واتني أكو كنتي أكو في pe àkíyèsí wa sí ni wípé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ká fi bẹ̀rù ọlọ́run ọba gbọ́, ká sì fi bẹ̀rù ọlọ́run ọba sínú ìgbésí ayé wa. Kí ni bẹ̀rù ọlọ́run? Ìmọ̀ ṣe ohun tó dáa, ohun tọ́lọ́run ọba fẹ́ ní gbogbo ìgbà ní gbogbo ayé. Ìmọ̀ gbéjù sílẹ̀ ohun tọ́lọ́run ọba ò fẹ́ ní gbogbo ìgbà ní gbogbo ayé. Òun náà lọ́lọ́run ọba ń pa wá láṣẹ rẹ̀ nínú súrọ́tul azab aya 70-71, Quran chapter 33. Ọlọ́run ni mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ bẹ̀rù ọlọ́run, ẹ sọ̀rọ̀ rere. Ọlọ́run bó tún ṣe ọwọ́ yín ṣe, ọlọ́run bó forí ẹsẹ̀ yín jìyìn. Bí èèyàn bá gbọ́rọ̀ sọ́lọ́run àtòjíṣẹ́ lẹ́nu, onítàn ti jèrè èrè tó tóbi. Ẹ̀yin ọmọ yá mi nínú ẹ̀sìn, kúbà alákọ̀ọ́kọ́ nìyẹn o nínú oṣù Rọ́jà. Ọjọ́ ń lọ, ẹ̀rí àkókò ó ń súnmọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ohun tí a sì fẹ́ gbéyẹ̀wò nínú khutbah tèmi òun náà ni àkọlé tí a mọ̀ sí aljazaú min jinsil amal. Bí iṣẹ́ bá ṣe rí, òun náà lè san rẹ̀ ní orí. Irú iṣẹ́ òun náà lè san. Ẹ̀rì ẹ̀san ò ní yàtọ̀ síṣẹ́. Ẹ̀rì eléyìí kọ́ ìdá kan ni nínú Islam. Ìyẹn náà ni àgbékalẹ̀ kan ni tó ṣe yí pé a fi ń ṣiṣẹ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, aljazaú min jinsil amal ìyá sunnatun ilahiyya wa qa'idatun adliyya sharifatun mustaqatun min an-nusus ash-shar'iyya. Aláti mọ̀ wípé àkọlé tí a ń sọ yìí wípé ẹ̀san yóò mọ wà ní ìbámu pẹ̀lú iṣẹ́ ìṣesí ọlọ́run ọba bọ́lọ́run ọba ṣe máa ń ṣe nìyẹn tí ò lè yí padà. Ó sì jẹ́ àgbékalẹ̀ kan, irinṣẹ́ kan tí ọlọ́run ọba tó máa ń lò tí ó fi tí ó gbé kalẹ̀ lórí déédéé. Ẹ̀rì tó sì ní àkọọ́lẹ̀ àti ìbámu pẹ̀lú sharia Islam. Ohun tí a ń sọ òun náà ni wípé béèyàn bá ṣiṣẹ́ rí ẹ̀san rí ni ó gbà, béèyàn bá ṣiṣẹ́ bí ẹ̀san bí náà ni ó gbà. Ọlọ́run sọ wípé jàzá àwọn wìfa ọkọ̀ ẹ̀san tí ó ṣe kòńgẹ́ tí ó ṣe déédé pẹ̀lú ohun tí èèyàn bá ṣe. Wọ́n tún máa ń sọ wípé ká máa tùdínú tùdàn. Bí èèyàn bá ṣe jẹ gbèsè, òun náà ni a ṣe máa ń san gbèsè.
Yoruba náà máa ń sọ wípé a kì í gbin àlùbọ́sà kó hù ẹ̀fọ́. Ohun tí a bá gbìn òun náà ni ó hù gbódọ̀la. Èyàn ọmọ ìyá mi nínú ẹ̀sìn kọ́ ìdà yìí, ìyẹn náà ni àgbékalẹ̀ tí ó jẹ́ àgbékalẹ̀ irinṣẹ́ Islam yìí pé aljazaa'u min jinsil amal. Bí iṣẹ́ bá ṣe rí, òun náà ni ẹ̀san ó rí. Ká lọ mọ̀ wípé àgbékalẹ̀ tó pàtàkì ni. Torí díẹ̀ ahmiyatul qaida, pàtàkì rẹ̀. Ó pàtàkì débi wípé law wada al-muslimu hadhihi al-qaida nusuba ainaihi. Tọ́mọ ẹ̀dẹ́nìyàn tó bá ń bójú wo ọ̀rọ̀ yìí dáadáa, àgbékalẹ̀ yìí lasajarat u ankethiratin min adunubi wal maasi, kò bá mú kí ọmọ ẹ̀dẹ́nìyàn kó jìnnà sí ẹsẹ̀ àti àìṣedédé àtàìdá. Ọmọ ẹ̀dẹ́nìyàn kò bá jìnnà sí ẹ̀rí. Bákan náà, ọmọ ẹ̀dẹ́nìyàn ò bá sì máa fi sínú ọkàn, kò bá máa rí ní gbogbo ìgbà, ohun tí ó padà jẹ́ àtúbọ̀tán ohun tó ń ṣe níṣẹ́ fúnra rẹ̀ ni ó ti mọ̀ pé ohun tí mò ń ṣe ibi tí ń gunlẹ̀ sí ni. Ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé kàmọ́ la yùṣtáni mìnà ṣáókìl al-inab. Bó ṣe jẹ́ wípé a lè fa grip, ìyẹn náà ni ọsàn jagun, a lè fayọ látara ẹ̀gún, kàdálíkà la yanzilu al-fujaru manazil al-abrar. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé èèyàn bí ẹlẹ́sẹ̀ kò lè wà nípò ẹni rí. Fasluku ayatori ki sheet, anabi ni èyí tó bá wù ẹ́ nínú ojú ọ̀nà ni kò mọ̀ tọ̀. Fa ayatori kan salaktun warotun ala ali wòrítùn ala ali. Anabi ni èyíkéyìí nínú ojú ọ̀nà tó bá tọ̀, àwọn èèyàn tí wà bá pàdé ní ìkangun ojú ọ̀nà yẹn, òun náà làwọn àwọn tí ṣe yín bá jọra ẹ̀rí. Àwọn tó bá lójú ọ̀nà yẹn náà lẹ́jọ pàdé, irúṣẹ́ tó máa ń ṣe gbogbo yín ẹ̀jọ pàdé níkan yìí ẹ̀rí. Ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Bákan náà ni ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ wípé mo ní àràádà ìyá àlàmà máa ń la omi inda lọ́hí fàlìyẹ́ndùrú mọ́ líláì inda. Ẹnikẹ́ni tó bá fẹ́ mọ báwo ni òun ṣe rí ipòwo lòún wà ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, kó wo ẹni tó bá fẹ́ mọ ohun tó ní lọ́dọ̀ Ọlọ́run ọba, kó wo kí lọ Ọlọ́run ọba náà ní lọ́dọ̀ tòun náà ẹ̀rí. Kí ló bèrè, kí ló ń ṣe ẹ̀rí? Láyé pé ohun tó bèrè ló ń fún ohun tó ní ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Láyé pé ohun tó bèrè náà kọ́ ló ń fún, ohun tó ní lọ́dọ̀ Ọlọ́run ọba náà nìyẹn. O ní nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ó bèrè ẹ̀. Bákan náà, ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó ní fa iná lọ́ha yunzil al-abd min aidu anzala o min nafsi. Ọlọ́run ọba ó máa gbé ọmọ ẹ̀dẹ́nìyàn sí ibi tí ọmọ ẹ̀dẹ́nìyàn bá gbé Ọlọ́run ọba sí nínú ọkàn ẹ̀. Faljazaa'u min jinsil amal qa'idatun shar'iyyatun
muhimmatun laha atharun nadhimatun annafu fi islahi din wa dunya. Tori die ka so wi pe bi ise ba se ri on le san ri agbe kale kan ni to besin wa mu to sise pataki to si ni anfani ninu itun alamori omo ede niyan tesin ati ti gbesi aye e se ni o fun gbogbo eni to ba se yi pe o ba ni la kaye eri qaida principle to ye ki eni kokan wa ka moju to ni wa ya dafi'atun lil a'mali salihah ama je keyan ma sise re nahiyatu anidhulm a ma ko fun yan lati ma se sabosi mo ma se lohun mu wasiyatun lil madlumin a ma fokan awon ti a ba ta ba yan je a ma fokan won bale pe e bo yan mi je eyin na kuku ma gbesan e fala ustadara adh-dhalim aqibata dhulmi ko ba je pe eni tin ba sabosi tin re yan je to ba ronu ki lo ma jatubo tan to nse ni wa anallahu sayaskihi min nafsil kasi ajila na ajila to mo yi pe igba to n fi won ina lọlọrun obo fi san fun eri ikeru ike iru igba to fi n bomi fa won eyan na lọlọrun obo fi bomi fun won fun won na la kafa andulmihi eri ko ba jawo ninu imo sabosi wa taba ila allah azza wa jal wa si tuba lo sodo olon iye lo fa ti okan ninu awon afa wa ti won je sabi omo leyin anabi wa muhammad sallallahu alaihi wasallam fi so wi pe o wi so fun o judge hajjaj bin yusuf nigbati yen bi lere wi pe ikhtar ya sa'id ayya qitlatin turid an aktula mu eleyi to ba wu e ire sa'id ninu ku to fe kin fi pa e sa'id da lohun pe baliktar di nafsik ya hajjaj ire hajjaj eyi to ba wu e ni ko mu ninu ku ko fi pa mi o fa wallahi mu wa bura ma taktuluni kitlatan lilla qatalaka Allahu mitlaha yawm al-qiyamah o ni fi ku kan pa mi aya fi kolon obo fi ru ku yen na pa e to ba de ni jo gbe ni al-qiyamah to ba se ni wa gba o el bakan na ni won to ma so wi pe bashil qatil bil qatl eni ba pa yan e ki ba e pe iwo na ti ku tan el tori pe won pa won na ni eri tori die ti a ba wo isowo ti ese ati iwo dana to fin lo ninu ile aye leni papa julo lorilede wa ni Nigeria eri ti a ba wo bi awon eyan se n gbemi omo ede eyan bi se n fa fi omo lo abi omo ede eyan ti won fi n wole eri ko ba yi pe awon eyan mo n ta n so yi ni won ba jawo nbe eri tan ba mo tan ba ranti won ba jawo ninu e to se yi pe àwọn àpẹẹrẹ àwọn nǹkan tá à ń sọ yìí a ó padà mú wá tó bá yá tí a bá wá wo àkọlé tá à ń sọ̀rọ̀ rẹ̀ lé tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ìyẹn náà ni pé iṣẹ́ a máa rí gẹ́gẹ́ bí ẹ̀sán yóò máa wá látara iṣẹ́ bí iṣẹ́ bá ṣe rí lẹ̀sán máa rí nǹkan yìí ó rọ kíríká àwọn orúkọ ọlọ́run ọba mẹ́ta alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé ọlọ́run ọba alhakam kò ní ìyẹn náà ni ọba olùdájọ́ walhakim ẹlẹ́ẹ̀kejì ni ọba
ọ̀jọ̀gbọ́n, wàláàdìl, ọba onídéédé. Àwọn tí kọ́ yídà yẹn ń tó rọ kìrìkà nìyẹn. Bí a máa ń sọ̀rọ̀ alḥakam gẹ́gẹ́ bí orúkọ Ọlọ́run ọba ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní iná lọ́ha ó wà alḥakam. Ọlọ́run ọba, ọba olùdájọ́ ni. Wàhílẹ̀ ihil hukmu. Ìdájọ́ ọ̀dọ́ rẹ̀ ó ní ó rí ń bẹ. Ọ̀dọ́ rẹ̀ ní ìdájọ́ ni ó fún padà sí. Wàlḥakam wàlḥakim bí máa na wáhì. Àti hákàm àti hákìm ìkànkan náà ni. Hákàmù fi dúnìá wà àxírọ̀. Ọlọ́run ọba lolùdájọ́ nílé ayé ń bí. Òun náà sì ni olùdájọ́ nínú ìjọ ọ̀gbìn di alkiyama. Wà wà lùmù fárí dùgbìlẹ̀ hókìmì. Ọwọ́ ẹ̀ nìkan nìdájọ́ wà. Wà wà hàírùl hàkìmì. Òun sì ló lóore jùlẹ nínú olùdájọ́. Wà hákàmùl hàkìmì. Òun sì ni ẹni tó mẹjọ dájú lọ. Ẹlẹ́ẹ̀kejì alḥakīm òun náà ni wípé òun Ọlọ́run ọba òun náà ni ọba ọ̀jọ̀gbọ́n tó fi ọgbọ́n tó fi gbé ètò àgbáńlá ayé kalẹ̀ àti àwọn òfin. Ibnul Qayyim ó ní wàhánahu subhanahu nígbà tí ń sọ̀rọ̀ nípa orúkọ Ọlọ́run ọba yìí. Ó ní òun náà ni pé Ọlọ́run ọba tí a rí yẹn ọba mímọ́. Kama annahul bar ọba yẹn ọba rere ni ar-rahim ọba aláàánú ni al-wadud ọba tí mo ń fẹ́ràn dáadáa ni. Àtẹni tí ń ṣe dáadáa fawal hakim ọba ọ̀jọ̀gbọ́n sì ni al-malkul adil ọba tó ṣe pé òun náà ni ọba òun sì ni ọba onídéédé. Fala tuna kido ikmatuhu rahmata. Bẹ́ẹ̀ sì ni ọgbọ́n tí ìṣe nǹkan pẹ̀lú ọgbọ́n tí ń bẹ fún Ọlọ́run ọba yìí kò tako ìjẹ́ aláàánú. Baliyadahu rahmatahu wa birrahu wa ihsanahu mawdi'ahu. Ọlọ́run ọba fi àánú ẹ̀ àti dáadáa rẹ̀ àti rere rẹ̀ ó fi kálukú wọn sáàyè wọn. Wàyádọ̀hù kò bátahu wàádìláhu wà ìtẹ̀kọ́mọ̀hu mọ̀ọ́dẹ́àhù. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba sì fi káfíà jẹni bákan náà káfíà jẹni àti dé àti kágbẹ̀san àti ìṣe àti déédé ṣíṣe Ọlọ́run ọba ó fi sáàyè wọn. Ibnu Qayyim al-Jawzi ó sọ ọ̀rọ̀ yìí. Bákan náà ó tún sọ wípé al-hakimu alladhi idha amara bi amrin kana hasanan fi nafsi. Ọlọ́run ọba ni ọba ọ̀jọ̀gbọ́n ẹni tó ṣe pé tó bá pàṣẹ nǹkan yẹn nǹkan rere ni o. Wa idha naha an shay'in kana kabiha fi nafsi. Bákan náà tí Ọlọ́run ọba tí ó bá sọ pé ká mọ̀ ṣe nǹkan kan tó bá pàṣẹ pé ká ṣe nǹkan dáadáa nǹkan yẹn dáadáa ni fúnra ẹ̀ tẹ́lẹ̀. Bákan náà tí Ọlọ́run ọba tí ó bá kọ̀ fún wa ká mọ̀ ṣe nǹkan kan nǹkan yẹn gan burú gan fúnra ẹ̀ tẹ́lẹ̀. Wa idha akhbara bi khabarin Tọ́lọ́run ọba bá sì fún wa ní ìró nǹkan kan kana sidiqa a jẹ́ wípé òdodo ni nǹkan yẹn ni. Wa idha fa'ala fi'la kana sawaba. Tọ́lọ́run ọba bá sì ṣe nǹkan yẹn ó yẹ kí nǹkan yẹn ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni nǹkan yẹn ó yẹ kí nǹkan yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀. Wa hadha alwasfu ala alkamal la yakunu illa lillahi wahda.
ìròyìn yìí lórí pípé ọlọ́run ọba yìí kò sí fún ẹni ẹnìkankan àyàfi ọlọ́run ọba fúnra lára rẹ̀. ìyẹn ni lórí ọ̀rọ̀ ìjẹ́ alhakim. bákan náà aládel òun náà jẹ́ ọ̀kan lára àwọn orúkọ ọlọ́run ọba tó rẹwà. ọlọ́run ọba là á máa ń ròyìn pẹ̀lú déédé nínú gbogbo òṣesí ẹ̀. gbogbo òṣesí ọlọ́run ọba ó máa ń lọ pẹ̀lú lórí agbọ́nrin déédé ni àti ní orí ìfẹsẹ̀rinlẹ̀. wà á máa yun zílù subhanahu wa ta'ala bẹ̀lẹ̀ ṣọ́ọ̀tì wà mùkàdìbínà mí ànúwà í alhilaku walkhisi fi dunya walakhirah wa inna ma fa'ala bihim ma yastahiqu. tẹ́ ẹ bá ń gbọ́ pé ọlọ́run ọba pa àwọn èèyàn kan rún látara ẹ̀ṣẹ̀ wọn, tẹ́ ẹ bá ń gbọ́ pé ọlọ́run ọba pa ẹlẹ́sẹ̀ kan rún àbí àwọn tí wọ́n ń pe òdodo nírọ́ kan tí ọlọ́run ọba bá pa wọ́n rún, ká lọ mọ̀ dájúdájú wípé ohun tó tọ́ sí ọ lọ́lọ́run ọba ṣe fún wọn yẹn o. wà á kó wá lu kó lu ha adùlùm. bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀rọ̀ ọlọ́run ọba déédé ni fàwọlá yámùrù ilà bímọ òwà fi ìmọ̀síláhà. ọlọ́run ọba ò ní sọ̀rọ̀ kan àyàfi káǹfààní wà ń bẹ̀ wàlá yàní ahùn ilà bímọ fi ìmọ̀dọ́ra. kò sì ní sọ nǹkan kan pé kí ká má débè àyàfi tí yóò kó nira bá wa. ẹ̀rì wàkàdáàlìkà òkùnmọ̀ ọ̀bẹ̀nà ìbáàdìhì yàmọ̀ fásilẹ̀ ọ̀dọ́ ìwọ̀wọ́sùnmọ̀ olè àmàlìhì. bákan náà ó ní wípé ìdájọ́ ẹ̀ láàrin àwọn ẹrú ẹ̀ agbọ́nrin orí agbọ́nrin déédé lọ́lọ́run ọba gbé sí o. àgàgà tó bá tún di lọ́jọ́ ọgbọ́ èdè alkiyama kò sí ààbò síbẹ̀ o. ọlọ́run sọ pé wà náà dán mọ̀wàzín alkìstì lè yẹ omi alkiyama fàlà tó dìlà nọ́sùn ṣẹ́yà. ọlọ́run ní àágbé òsùn wọn dọ́gbandọ́gba kalẹ̀ báyìí tó bá di níjọ́ ọgbọ́ èdè alkiyama níyẹn nìkankan jẹ́ o. tí a bá wá ń wo kí làwọn ẹ̀rí déédé nínú alkur'an kakoko wo suratu nisa quran chapter 4 aya 142 ọlọ́run sọ pé innal munafiqina yukhadi'una allaha wa huwa khadi'uhum. dájúdájú àwọn munafiki wọ́n tan ọlọ́run ọba jẹ, ọlọ́run ọba fúnra lára rẹ̀ náà ó wá ń san wọ́n lẹ́sàn àtànjẹ yẹn. innal munafiqin ibnu kathir o ni awon munafiki li jalihim wa qillati amalihim wa aqlihim latara imakan won latara wi pe ise owo won kere ati laakaye won ya taqiduna anna amra'un kama raja inda nas won ma wo wi pe alama ri awon ba won se nro pé ó rí lọ́dọ̀ àwọn èèyàn kò náà lórí. wàkàdáàlìkà yakúnú okùnrin ya malkiyama tindallah. àfáà níbẹ̀ náà ni ìdájọ́ wọn tó bá di níjọ́ ọ̀gbìndì àkìyàmọ̀ ni ó rí wà á nà amúrù ohun yàrú ju ìndàhù. ẹ̀rì ìdájọ́ wọn á rí bí àwọn náà ṣe mọ̀ lọ́dọ̀ ọlọ́run ọba wọ́n ṣe ràn kàn lọ́dọ̀ ọlọ́run ọba kama akhbara anhum ta'ala gẹ́gẹ́ bí ọlọ́run ọba bó ṣe sọ nípa wọn pé tó bá di lọ́jọ́ ọ̀gbìndì alkiyama wọ́n mọ̀ sọ fún ọlọ́run wípé kanu ala listiqamati wasadat wàtá wà láyé orí dáadáa la wa wàlákì nàlá yẹsítàdìrí juhun fi tòkìyà ní him. ọlọ́run ọba ń dẹ̀ wọ́n lẹ́kẹ́ ni látara àwọn ìṣekúṣe tó ń ṣe wàyàkdúlù anil-akki. bẹ́ẹ̀
ohun gangan funra lara re na o si nse won leni to se wi pe won o ni tele ododo wal wusulu ilay won o si ni gba ododo yen mu fi dunya nile aye bi wa kadhalika yawmal qiyamah be na ni to ba din ni ojo gbinde al qiyamah won o ni si nipo ododo olorun so wi pe يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا نقتبس من نوركم اجو اغو اندي القيامه وان منافقي لوكن ati lobirin won ma so fa won olugbagbo ododo wi pe e ti e boju o wa ka ti e mu ninu imole yin yi eri amon wo ni ni anfani si yen tori pe aljazaa'u min jinsil amal eri eson beyan ba se sise na ni eyin o le ma sabosi ni de aye bi to ba di ni jogbin de alkiyama ko wa fe wa ni ipo awon eyan daada bakan na lolorun tun so ninu suratul maida quran chapter 5 ni aya 38 olorun so ipo wasariqu wasariqa awon olorun ni o le lokunrin ato le lobirin fakoto wo aidiyahuma ege owo won mejeji jaza ambima kasaba kuma je san fun ti won se nakala min allah ko si ma je ijiya latodo olorun bo la azizun nakim oba ojo oba pataki atojogbon o na ni olorun oba eri ibnu kathir oni jaza ambima kasaba pe esan mun ti won se lelei oni majazatan ala sunima asayyi o je esan lori ise buruku ti won se fi aqdi ima amwalin nas bi aidi latara wi pe won lo mu dukia oni dukia eri fana saba an yaqta musta'ana bihi fi dhalik eri latara be o ba mu ko se pe un ti ran won lowo un tan fi mu nkan yen tan fi mu duke oni duke yen na won ge so e seyen ijiya yen ba un ti won se mu eri fal jazaa'u min jinsil amal e san mo ri gege bi ise ni o bakan na lolorun tun so ninu suratul mujadala ولن يا ايها الذين امنوا ايي olugbagbo odo idha kila lakum tafassahu tawo yan ba so wi pe e gba won laaye fil majalis ni aye joko kan ni awon aye joko gbogbo bi te ba pejo si pe ah esun fun wa fasahu olorun ni esun fun won yasahillahu lakum olorun obo osun yo gbeyin na laaye be ba gba won laaye eri ibnu kathir tun o tun so wi pe wadhalika inna jazaa min jinsil amal o ile ri be latara wi pe bi esan ba se ri bi ise ba se ri na le san ni o ri anabi wa muhammad sallallahu alaihi wasallam o so wi pe man bana lillahi masjidan bana allahu lahu baitan fi janna eniti o ba se to ba ko mashala si fun olorun oba kole fun na lali janna eri bakan na o to so yi pe man yassara ala mu'sirin yassara Allahu lahu fi dunya wal akhirah eni to ba mu rorun be ba eni ti a inira wa fun olorun bo mu rorun bo na laye ati lojo gbin de alkiyama ta ba wo ninu oro anabi wa muhammad sallallahu alaihi wasallam awon eri na to wa nbe eri ninu oro anabi so ipe man ala al banati wa adab anabi ni laysa adum min ummati ya'ulu thalatha banati aw thalatha akhwatin fayusinu ilayhinna illa kunna lahu sitra min an-nar pe eni kan ninu awon ajo mi koni ni awon omo birin ki won wa pe meta tabi awon omo ya lobirin ki won pe meta o wa fi daada ba won lo aya fi ko se wi pe olorun oba tatara won daabo boru eni be kuro nibi iya na eri tori pe awon afa ni
kama satarauna fi dunya andhul lisual tori pe won na won da bobo awon obirin yi kuro nibi iyepere ati le ma bebe ki won to ri bukata gbo eri wahitki wahatkil arad eri won tun da bobo won nibi wi pe imo fi omo lo abi won wole bi ti aje inna ilal ghair la tara pe kan mo ba mo ni bukata si elomi ko ma je pe elomi ni o mo gbo bukata mo lowo won rubama jarra ilal fahisha to ye pe ele ile bi ki ibaje sina ko tatara sele eri to ye pe aye gba loni wi pe owo lowo eyin le ni eri ko so fe wajusi abi sitri minan nar tori e ni won fi wa son na lesan pelu wi pe won o da bobo kuro ni bi ya na jaza an wifako ni esan ti o ba iru ise ti o se to ba mu bakan na oni wi pe al mushawuna fi dhulmi ilal fi dhulami ilal masajid awon ti mo rin ninu okunkun lo si mashalasi yen na ni pe nigba ti le su ti le o ti mo anabi so nipa awon yi pe basharal mashaina fi dhulami ilal masajid binuri tam yawm al qiyama e fun awon to mo rin ni inu okunkun lo si awon mashalasi e fun won ni iro odunnu pelu yi pe a imole to pe na l'olorun owo fi san won lesan to ba di ninu ni ojo gbende alqiyama won ni awon ta so mashao fi dhulami ilal masajid awon rin ninu okunkun lo si masalasi fa ani amallahu alayhi bi nuri tan yawm alqiyama olorun owo wa je kan na o yo wa fun won ni esan imole to pe lojo gbende alqiyama wal jazaa'u min jinsil amal nteyan igba teyan ba fi won na l'olorun bo fi san fun yan bakan na anabi tun so pe man ba na masjidan lillah enikeni to ba ko mo salasi fo l'olorun yuzkaru llahu fi tawe eyan ranti olorun ba nbe banallahu lahu mithlahu fil janna olorun bo koru nkan be na fo na ni jogbinde alqiyama el gbugbe le lo so fun wa wi pe biyan ba se gbe wa fọlọrun o na l'olorun bo gbe wa fun bo ba gbe daada wa olorun bo gbe daada wa bo ba gbe aida wa olorun bo gbe aida wa ile o ni a fe pe akese en kokan wa o si olorun ba ki o dan ki o ma sa fi anu e pe fi ba wa lo ka toro aforiji lo sodo olorun oba lori ona ti awon tan so e to fi ba mi wi to si fi ba iwo na wi ala foriji ni olorun oba o a oba oni kese ni istighfar rabbakum innahu kana ghafara alhamdulillah wa salatu llahi wa salamu llahi ala rasulillah wa alihi wa ashabihi wa sallam taslima adupe fun olorun atoro ike ati ge fun anabi wa muhammad sallam ni apa keji khutbah wa oro ti a fe so ona ni latara aya olorun oba ni ti olorun ba so ninu suratul baqara quran chapter 2 ni eni aya 120 olorun ni wala ntado an kali yahudu wala nasoro olorun ni awon yahudi ati nasara awon jew ati awon christian won le jonu si won le gba ti atatatabi amillatahum aya fi te ba tele oju ona won kul ire anabi so fun awon eyan wi pe inna udallahi wal huda ojo ona ma tolorun loju ona ma o wala ini tabata wa haun to ba lo tele ife nu won bada ladi jaaka min al ilm leyin eleyi to ti wa ba wa nabi yi ninu mo malaka min allahi min waliyin wala nasir o ni ri eni to le da bobo e tabi to le ran o lowo o nigbati iya olorun ba ba de olorun ba so eleyi fun anabi wa fun masala awa muslimi eleyi ekolele information iyen na ni iroyin oni olorun ba fun wa wi pe awon ti won je yahudi ati awon nasara won le gba ti wa eri lai lai afi ta ba darapo mo
wọn látara eléyìí òun náà ni a ti fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ní Kwara State tó ṣe wípé àwọn ọmọ MSS tí wọ́n ṣe ìwọ́de àlàáfíà nípa pé wọn ò gbà wọ́n láàyè ní Ọ̀yun Baptist High School ti ń bẹ ní Ìjàgbó wọ́n ṣèwọ́de lórí wípé báwo ni wọ́n ṣe ní gbà wọ́n láàyè láti máa lo ìjáb nílé ìwé tó ṣe pé iléèwé ìjọba ni ilé ìwé tó ṣe pé ti ń jẹ́ ilé ìwé ìjọba láti ayé Gowon tí ìjọba tí sì ti ná owó lé ilé ìwé yẹn lórí tó ṣe pé gbogbo àlámọ̀rí ẹ̀ lábẹ́ ètò ìjọba ló wà tí wọ́n kàn rí tẹ́yìn orúkọ yẹn pé Ọ̀yun Baptist High School Baptist ti ń bẹ́ẹ̀ yẹn láti lè fi compensate láti lè fi gbé oríyìn fún ìgbìyànjú àwọn tí wọ́n dá iléèwé yẹn lẹ̀ ni pé kórúkọ wọn máa parun iléèwé tó ti di tìjọba tí ìjọba ń finance ẹ̀ pẹ̀lú owó tí àwọn aráàlú owó orí táwọn aráàlú tí wọ́n ń dá ti ń finance owó gbogbo wa ká wá ní ẹ̀tọ́ tí ó bá jẹ́ ẹ̀tọ́ àwa kan nínú ibẹ̀ yẹn ká wá ní ká mọ̀ fún wọn nítorí wípé orúkọ rẹ̀ ti ń jẹ́ Baptist High School ṣé ẹ mọ̀ wípé ó yẹ kí gbogbo ayé báyàn gbọ́ lóòótọ́ ìyẹn bí kí àwọn ọmọ yìí jáde látara ìjáde yẹn ẹ̀rí àwọn tá à ń sọ yìí wọ́n dẹ̀ tako wọ́n dẹ̀ pa ọ̀kan nínú wọn tórúkọ rẹ̀ ń jẹ́ Habib Idris ẹ̀rí kọ́nà ọba kí ó má sábà ṣàforíjì fún kí ó sì bá wa gbà á lẹ́rú torí ìdí ẹ̀ eléyìí ni a fẹ́ pe àkíyèsí wa sí àwa mùsùlùmí ká mọ̀ ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé à ń lo àkókò yìí láti sọ fún ìjọba àpapọ̀ àti àwọn senate àti àwọn rep kán ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí kán dẹ̀ wá nǹkan ṣe ní kíákíá ẹ̀rí ohun tó bá jẹ́ lọ́mọ ń jẹ́ bọ̀ o ẹ̀rí ká rí i pé a mójútó ká sì ṣe ojúṣe tí ó bá yẹ kí a ṣe kọ́nà ọba tó náà tó mọ́sá wà pẹ̀lú wa kí ó dúró tì wá kó ràn wá lọ́wọ́ kó ràn islam lọ́wọ́ kó ràn àwọn mùsùlùmí lọ́wọ́ aláhùnmọ̀ ارزقنا الاخلاص من الدعوة في الدعوات والقبول في الطاعات والشكر عند الخيرات والخشوع في الصلوات والعفو عند العشرات والصفا عند الزلات والصبر عند الازمات والنصر على الاعداء والغلبة على الصيام والحمد عند البركات وتدبر عند الايات وقضاء الحاجات في الدنيا والاخرة يا اجل يا قيوم يا رب العالمين يا ارحم الراحمين اللهم انصر الاسلام والمسلمين اللهم اذل الشرك والمشركين اللهم اهلك الكبرة اعداءك اعداء الدين وصلى الله على سيدنا محمد وعلى اله وصحبه وسلم تسليما